Ẹ ǹlẹ́ ńbẹ̀ un o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá. Orúkọ tèmi òun náà ni Adéọlámì Ọlátúnjí, Adéwesco Art and Entertainment. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé èdè, àṣà àti ìṣe Yorùbá, òun náà ni nǹkan tí ó jẹ wá lógún. Ǹjẹ́ ní Adéwesco Art and Entertainment, níbo ni ọkọ̀ rẹ̀ ló wá ń gbé wa lọ rẹ̀rẹ̀mú lónìí? Ìlú Igbó-Ora mà ní. Igbó-Ora láṣàkó, ọmọ òfokùn bàrà dìyọ̀, ọmọ òrokoroko má gbàdọ̀bọ̀ wálé. Níbo ni Igbó-Ora gan ti ẹ̀ wà ná? Igbó-Ora ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, bẹ́ẹ̀ ni. Kódà agbègbè Ìbàràpá tí a mọ̀ tí ó jẹ́ wípé àwọn Ìbàràpá yìí méje ni wọ́n, tí wọ́n parapọ̀ tí à ń pè wọ́n ní Ìbàràpá méje. Ibẹ̀ náà ni Igbó-Ora wà. Àwọn Ìbàràpá méjèèje yìí, ara rẹ̀ náà láti rí Igbó-Ora. Ibẹ̀ láti rí Èrúwà, Làǹlátẹ̀, Àyétẹ̀, Ìdèrè, Ìgàngàn àti Tápà. Àwọn ìlú wọ̀nyí ni wọ́n pawọ́pọ̀, ni wọ́n parapọ̀ tí wọ́n di Ìbàràpá méje. Kí wá ló wá ṣẹlẹ̀ sí Igbó-Ora gangan? Igbó-Ora jẹ́ ìlú tí Ọlọ́run Ọba mi Èdùmàrè tó dìídì ṣe láàánú nípa ìbejì bíbí. Iṣẹ́ ìwádìí tí a wá ṣe ní Igbó-Ora, òun náà ni wípé kí ni tó fà á tó fi jẹ́ wípé gbogbo àyòkù tí wọ́n fi máa bí ìbejì bí Igbó-Ora ṣe ń bí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ilé tí ò bí ìbejì, agboolé tí ìbejì ò ti sí rárá ní ìlú Igbó-Ora ni wọ́n ti ní ìbejì 11 o. Kàyéfì Elédùmarè. Ṣé ẹ mọ̀ wípé a ní àwọn ìdílé tó jẹ́ wípé ìbejì wọn ó ju 11 lọ, ṣùgbọ́n èyí tó kéré jù 11 ni. A wá ṣe iṣẹ́ ìwádìí wa dáadáa. A rí dájú wípé ohun tó dàbí pé ó wọ́pọ̀ nílùú yìí tí wọ́n ń jẹ òun náà ni ìlàsà. Ìlàsà. Kí ló ń jẹ́ ìlàsà? Ewé tí ó bá irúgbìn ilá, bí a bá ti gbin ilá, tí igi ilá bá ti wù, ewé tó wù lára rẹ̀, òun náà là ń pè ní ìlàsà. Ó jẹ́ ewébẹ̀ bí ewédú gẹ́lẹ́, bẹ́ẹ̀ náà ló ṣe rí. Kódà a máa dùn jẹ ewédú lọ béèyàn bá mọ̀ ọ́ sè dáadáa. Ìlàsà wọ́n ń jẹ nílùú Igbó-Ora. Mórógbọ̀ wọ́n ń jẹ nílùú Igbó-Ora. Kódà kì í wá ṣe pé ọbẹ̀ yìí nìkan náà ni wọ́n ń jẹ o. Kí ni wọ́n fi ń jẹ? Torí wípé nílùú Igbó-Ora iṣẹ́ àgbẹ̀ ni wọ́n mú lọ́kùnkúndùn. Wọ́n jẹ́ akíkanjú ènìyàn. Wọ́n jẹ́ ènìyàn takuntakun tí wọ́n máa ń ṣiṣẹ́ dáadáa. Iṣẹ́ àgbẹ̀ tí wọ́n mú lọ́kùnkúndùn yìí, òun ló fà á tó fi jẹ́ wípé pákí òun ni wọ́n máa ń gbìn jù. Pákí yìí náà la mọ̀ sí ẹ̀gẹ́. Òun náà la sì tún lè pè ní gbàgúdá. Kódà òun ni wọ́n máa fi ń ṣe èlùbọ́ tó fi jẹ́ wípé a máa ń pè ní èlùbọ́ láfún, èlùbọ́ funfun. Èlùbọ́ yìí òun náà ni wọ́n máa ń fi ewébẹ̀ tí a mọ̀ sí ìlàsà tí wọ́n máa fi ń jẹ. Wọ́n lè lo mórógbọ̀ náà ńgbà míì. Àwọn nǹkan tí ó wọ́pọ̀ níbẹ̀ láti máa jẹ, àwọn náà ni àwọn nǹkan tí mo ti kà sílẹ̀ yìí. Igbó-Ora ó jẹ́ ìlú tó jẹ́ wípé àlàáfíà ń jọba níbẹ̀. Igbó-Ora jẹ́ ìlú tí wọ́n ní ìfẹ́ ọmọlàkejì, wọn kò ní mọ́ra. Sàdánkátà sí bàbá wa tí ṣe olú ti ilẹ̀ Igbó-Ora torí wípé gbogbo onírúurú ohun tí a ní àti ìyá wa pàápàá aya ìrókò, gbogbo onírúurú ohun tí a fẹ́ láti mọ̀ pátá, òun náà ni wọ́n fi ṣọwọ́ sí wa. Ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ ìlú òun náà la tún mú bọ̀ láṣẹ Èdùmàrè. Ẹ ṣé púpọ̀. Adéọlámì Ọlátúnjí òun náà ni mo.